out of your world through our balanced news coverage from the nooks and crannies. The news desk at Diamond 88.7 FM Iroyin. This is news around the world. In the headlines, NAFDAC dismisses social media video on semovita containing plastic material. UNICEF says Nigeria needs 3.9 million toilets annually to fight open defecation. Residents shut Trademore Estate in Abuja, protest planned demolition. On the foreign scene, Senegal President Sall gives evening time to address nation amid third-term rumors. And in the world of sports, Kenyan marathon runner Ikiru fails doping tests. A very beautiful evening to you, and thank you for joining us on the news across the world on Diamond 88.7 FM Ilorin. I am Babafemi Adesoye. You can get to listen to us via our website, that is www.diamondfm.net, or watch us live on Facebook, that is at Diamond 887 FM, and on YouTube, Diamond FM Ilorin. We bring you the details of the news right after this break. Affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health. This message is from Diamond 88.7 FM. On Diamond 88.7 FM, we give credible, factual, balanced reports at all time. Join us as we take you around the globe on the world news. Diamond 88.7 FM, Ilorin, your shining supreme station. You're welcome back, and now the news in detail. The National Agency for Food and Drug Administration and Control, NAFDAC, today dismissed the social media video that claimed semovita contains plastic materials. In press statement, the agency said a scientific analysis of the semovita content revealed that it does not contain plastic materials. According to the statement signed by the Director General of NAFDAC, Professor Christina Adeyeye, the attention of NAFDAC was drawn to a social media video showing a woman washing golden penny semovita in a filter using cold water. The woman claimed that the rest she got after filtering was plastic. Continuing, Adeyeye said the agency investigated the claim by conducting appropriate analytical tests in her internationally accredited laboratories to certify that the food is healthy. The United Nations Children's Fund, UNICEF, says Nigeria will need to build no fewer than 3.9 million toilets annually to meet the ending open defecation practice by 2025 target. UNICEF Chief of Water, Sanitation and Hygiene, WASH, Dr. Jane Bevan, said this today at the opening of a two-day Maiden Toilet Business Owners Conference in Abuja. She said current toilet construction in the country stood between 180,000 to 200,000 toilets annually, describing it as inadequate. Bevan added that the conference
was timely as toilet business owners were key to ending open defecation challenges in Nigeria. Lawyer to the Labour Party LP, Levi Uzoku, has said that the Independent National Electoral Commission (INEC) is not prepared to defend its case at the Presidential Election Petition Tribunal. Uzoku made these comments on Monday, shortly after the court adjourned its resumed consistencies. While reiterating that Nigeria has never had an election like the February 25th presidential poll, the legal counsel to the Labour Party stressed that it is the INEC's choice to either call a witness or witnesses, adding that he and his client, the LP, are ready at all times. Residents of Trademore Estate in Abuja today shut its gates in protest against the planned demolition of structures in the estate by officials of the Federal Capital Development Authority (FCDA). This comes days after the estate was declared a disaster zone in light of flash floods which submerged houses and vehicles in the estate about a week ago, a recurring situation at the peak of the rainy season annually. The Federal Emergency Management Agency (FEMA) said more than 116 houses were submerged at the estate following a heavy downpour. Although no life was lost, the chairman of the Residents Association, Adewale Adenaike, said the association was worried that the flash floods had become an annual occurrence within the estate but would not allow houses to be demolished. The Anambra State government has set up a panel of inquiry into the controversy concerning the high score of a candidate from the state in the recently concluded Unified Tertiary Matriculation Examination (UTME). Professor Ngozi Chuma Ude, the Commissioner for Education in the state, today announced the panel's assignment in a statement in Awka. JAMB alleged on Sunday that Ejikeme manipulated her actual score at the exams from 249 to 362 using internet software. This has raised controversy as to the possibility of that malpractice. While the Anambra State government has commenced an investigation into the alleged falsification by Mesoma Ejikeme, it has commended Nkechinyere Ume, who JAMB declared the highest scorer nationwide in the examination with a cumulative mark of 360. The news across the world is reaching you from Diamond 88.7 FM Ilorin. We're going to break now, and after then, we bring you foreign stories and sports news. Please do stay with us. Follow us on social media, Facebook, Twitter and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. You're welcome back from the break. You're still listening to the news across the world, reaching you from Diamond 88.7 FM, Ilorin. Now we move on with the rest of the stories. Senegalese President Macky Sall will address the nation on this evening amid speculations that he is planning to run for a third term, which the opposition has said will be unconstitutional. Opposition leader Usman Sonko called for its supporters to be alerted. Accusations and uncertainty over the president's intentions have fueled unrest and sometimes violent protests over the year, which have threatened the long-standing image of stability associated with the West African nation. Sall came to power in 2012 and won re-election in 2019. Senegal's previous and current constitutions limits president to serving 2 terms. Still on the foreign scene, Russia has claimed to have thwarted a Ukrainian assassination attempt on Sergei Aksyonov, the Russian-installed head of Crimea.
The Federal Security Service, FSB, in a statement today, said it had arrested a Russian national recruited as an assassin by Ukraine's SBU intelligence agency, alleging the suspect had undergone explosives, reconnaissance, and sabotage training in Ukraine. There was no immediate comment from Ukraine on the Russian allegation. It came amid Russia media reports that security has been stepped up in Crimea, the Black Sea Peninsula, which Russia annexed from Ukraine in 2014, and that additional security checks are being made on people wanting to cross a bridge from Russia's southern Krasnodar region into Crimea. Now we're moving to the exciting world of sports. Diamond FM Sports News. Kenya's Titus Ekiru, sixth fastest man in history in the marathon, is facing a potential 10-year ban after receiving a provisional suspension for doping. The Athletics Integrity Unit, AIU, today gave this update. He has 2 marathon wins to his name, including victory in Milan in May 2021 in the exceptionally fast time of 2 hours, 2 minutes and 57 seconds. Ekiru was provisionally suspended last month, pending the outcome of both wide-ranging investigations, which included crucial collaboration with the Anti-Doping Agency of Kenya, ADAC, and other Kenyan authorities. That ends the sports update. Please stay tuned for the concluding part of the news. And now we have come to the end of the news across the world for today. But before we go, here again are the major highlights. NAFDAC dismisses social media video on semovita containing plastic material. UNICEF says Nigeria needs 3.9 million toilets annually to fight open defecation. Residents shut Trademore Estate in Abuja, protests planned demolition. On the foreign sense was brought to you that Senegal President Sall gives evening time to address nation amid third-term rumors. And in the world of sport, we also told you that Kenyan marathon runner Ekiru fails doping tests. Did you know? Children and babies can laugh up to 300 times a day compared to an average of 20 times for adults. Now you know. Diamond FM says efforts to improve early child development are an investment, not a cost. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 0916 062 7526. Once again, the number is 0916 062 7526. The news across the world was edited by Mahmoud Lawal. I am Babafemi Adesoye. Thank you for listening to your Shining Supreme station. Enjoy the rest of your evening. For up-to-date news reported across the globe, be rest assured you're on the right radio dial. Diamond 88.7 FM Ilorin, your shining supreme station. From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs, we got you all covered at Diamond 88.7 FM. Diamond FM, your one-stop dial. Diamond 88.7 FM. Diamond FM Ìlọrin, àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀, orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. Láti inú yàrá ìròyìn Diamond 88.7
FM Ìlọrin ìròyìn àgbáyé. Ẹ kúrọ̀lẹ́ ìròyìn ìjákèjádò àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyẹn láti ìdámọ̀ 88.7 FM Ìlọrin. Àjọ NAFDAC tako fọ́nrán fídíò orí ẹ̀rọ ayélujára kan tó ń sọ pé sẹ̀mófìtà ní èròjà ike nínú. Àjọ UNICEF ti sọ pé ilẹ̀ Nàìjíríà ló nílò láti kọ́ ilé ìgbọ̀nsẹ̀ tó jẹ́ mílíọ̀nù 3.9 lọ́dọọdún láti fi kojú ṣíṣe ìgbọ̀nsẹ̀ sójú táyé. Àwọn olùgbé gbélẹ̀kùn Trademore Estate ti pa l'Àbújá láti fi fẹ̀hónú hàn lórí ìpètèpèrò láti dáwó lulẹ̀. Lẹ́ka tilẹ̀ òkèrè ààrẹ ilẹ̀ Senegal Sall mú àsìkò àṣálẹ́ láti fi bá ilẹ̀ náà sọ̀rọ̀ lórí awuyewuye lílọ fún sáà kẹta rẹ̀ nípò. Lẹ́ka tèrè ìdárayá olùsáré àsáyípo ilẹ̀ Kenya ní Ẹ̀kírù kùnà lórí àyẹ̀wò lílo gbòógì tí wọ́n fi kàn án. Ẹ ṣeun fún dídarapọ̀ mọ́ wa lórí ìròyìn jákèjádò àgbáyé láti ìkànnì Diamond 88.7 FM ìlú Ìlọrin. Olanrewaju Ogunniyi ló níròyìn yín. Ẹ lè rí wa gbọ́ lórí ìtàkùn ayélujára www.diamondfm.net tàbí kẹ́wò wá tààràtà lórí ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook ní Diamond 88.7 FM tàbí lórí YouTube wa Diamond FM Ìlọrin. A ó mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá fún yín lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Àwé eléyìí ò mú kí ni gbogbo eléyìí tó tún pọ̀pọ̀ báyìí náà. Àlàyé mi ò yẹ kó o mọ̀ wípé ojú lásán ò ṣe wakọ̀ lójú pópó tó bá ṣàǹkan sára. Àwé àwọn tó ń retí rẹ nílé òsùn wọn ò wò bẹ́ẹ̀ ìwọ ń sàsùn péye omi àbàwọ̀ ràkọ̀ràkọ̀ òdọ́fun tìrín dalẹ̀ rú tí mojú ẹni ràn kókókó ló fi ń ṣàlejò okùn ó dénú tán ló bá ń da gbogbo inú àtọpọlọ rú gùdùgùdù a kì í mutí rìn lójú pópó nítorí àìṣedéédé ọpọlọ a máa pín ọkàn yẹlẹyẹlẹ ọkàn tí ò ṣù sójú kan kì í wakọ̀ gẹ́rẹ́gẹ́ lójú pópó má wakọ̀ bó o bá mutí bó o sì mutí ṣọ́ra láti má ṣe wakọ̀ rotí ẹ̀mí aya ọmọ àtàwọn ará ilé rẹ̀ àlọ́bọ̀ lélẹ́dùà yóò máa ṣe ìrìn àjò wa o jẹ́ kí lílọ àti bíbọ̀ láyọ̀ rẹ̀ ó jẹ ọ́ lógún. Ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti iléeṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tó ń bójútó ohun jíjẹ mímu àti ògùn lílò nílẹ̀ wa NAFDAC lónìí ti tako fọ́nrán fídíò kan eléyìí tó gbilẹ̀ kan lórí ẹ̀rọ ìtàkùn ayélujára tí wọ́n fi ń sọ pé sẹ̀mófìtà ló láwọn èròjà ike nínú àpilẹ̀kọ kan ń ṣe làjọ náà ṣàlàyé àwọn ohun tó wà nínú sẹ̀mófìtà tí wọ́n sì ní kò sí ohun tó jọ mọ́ ohun èlò ike rárá nínú rẹ̀ bó ti ń wò kó mọ́. Àpilẹ̀kọ kan tí adarí àpapọ̀ fàjọ NAFDAC ọ̀jọ̀gbọ́n Christiana Adéyẹyè buwọ́lù ó ní wọ́n ti pàkíyèsí àjọ NAFDAC sí fọ́nrán fídíò kan tó ń ṣàfihàn obìnrin kan tó ń fọ ìyẹ̀fun golden penny sẹ̀mófìtà nínú asẹ́ pẹ̀lú omi tútù tí obìnrin náà sì sọ pé ike ló kù tí òun rí lẹ́yìn tóun ti fọwọ́ jọ ìyẹ̀fun náà tán. Ó ní lẹ́yìn èyí làjọ náà wá sí ìwádìí lórí ẹ̀sùn náà nípa àyẹ̀wò táwọn ṣe ìyẹn lójúkò tó jẹ́ ti àgbáyé láti fi mọ bí ohun èlò náà ṣe dúró rí sí ìyẹn fún ìlera aráàlú. Àjọ ìṣọ̀kan àgbáyé tó ń sọ̀rọ̀ àwọn ọmọdé UNICEF ti sọ pé ilẹ̀ Nàìjíríà ni yóò nílò láti kọ́ àwọn ilé ìgbọ̀nsẹ̀ tí kò dín ní mílíọ̀nù 3.9 ìyẹn lọ́dọọdún lójúnà láti lè fòpin sí ìṣẹ̀lẹ̀ ìgbọ̀nsẹ̀ sójú táyé pẹ̀lú àfojúsùn wọn lọ́dọọdún ìyẹn fún tọdún 2025. Adarí àjọ UNICEF lórí ọ̀rọ̀ omi ìmọ́tótó àyíká ìyẹn Feto Walls
dókítà Jane Bevan ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lónìí níbi ìsíde ètò ọlọ́jọ́ méjì kan eléyìí tí ń ṣe àkọ́kọ́ irú ẹ̀ fáwọn tó ń ṣòwò ilé ìgbọ̀nsẹ̀ kíkọ́ nílùú Àbújá. Ó ní bí wọ́n sì ń kọ́ ilé ìgbọ̀nsẹ̀ lọ́wọ́ báyìí ìyẹn lórílẹ̀‐èdè yìí ló wà láàrin ẹgbẹ̀rún lọ́nà 100 sí 200 lọ́dọọdún eléyìí tó ṣàkàwé bí eléyìí tí kò tó rárá. Bevan wá fi kún pé ìpàdé pẹ̀lú àwọn tó ń ṣòwò kíkọ́ ilé ìgbọ̀nsẹ̀ náà ló wáyé lásìkò gẹ́gẹ́ bí ó sì sọ pé àwọn gan ní gbòógì ọ̀nà láti kọ́dí ṣíṣe ìgbọ̀nsẹ̀ síta gbangba nílẹ̀ Nàìjíríà. Agbẹjọ́rò ẹgbẹ́ òṣèlú Labour Party ọ̀gbẹ́ni Levi Nzoku ti sọ pé àjọ olómìnira tó ń ṣètò ìdìbò nílẹ̀ wa INEC ni wọn kò gbáradì láti sọ̀rọ̀ ṣègbè lẹ́yìn ẹjọ́ tí wọ́n ní nípa ètò ìdìbò ààrẹ níwájú ìgbìmọ̀ tó ń gbẹ́rùnú tó sí ọ lẹ́yìn ètò ìdìbò nílẹ̀ wa tribunal. ńṣe ni Uzoku ló sọ èdè mímọ̀ lónìí ní kété tílé ẹjọ́ sún ìwọlé ìjókòó wọn látàrí pé àwọn olùjẹ́rìí fún àjọ INEC kò yọjú sílé ẹjọ́. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ níta ilé ẹjọ́, agbẹjọ́rò ẹgbẹ́ òṣèlú Labour Party náà LP ó sọ pé àwọn ní ẹjọ́ tó dúró re táwọn sì ṣetán láti tẹ̀síwájú pẹ̀lú ẹjọ́ náà yàtọ̀ sí àjọ INEC tí àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe ségesège nípa yíyọjú. Ó fi kún pé ilẹ̀ Nàìjíríà kò tí ì nírúfẹ́ ètò ìdìbò ààrẹ bíi ti ọjọ́ 25 oṣù kejì ọdún yìí. Ó ní òwò àkùsọ̀wọ́ àjọ INEC láti pe àwọn ẹlẹ́rìí eléyìí tó máa fẹ́ pè jáde, ṣùgbọ́n tó ní gbogbo ìgbà ó ní gbogbo ìgbà ní ẹgbẹ́ òṣèlú Labour Party làwọn ti gbáradì ní tàwọn lórí ìpẹ̀jọ́ táwọn pè ọ̀hún. Àwọn olùgbé Trademore Estate nílùú Àbújá lónìí ni wọ́n ti gbélẹ̀kùn àbáwọlé wọn ti pa láti fi fẹ̀hónú hàn tako èròǹgbà wíwó àwọn ilé nínú ẹ́stéètì náà látọwọ́ àwọn aláṣẹ olúlu ilẹ̀ wa FCDA. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí wọ́n akéde ẹ́stéètì náà bí ibi tó burú jáì látàrí bí ẹ̀kúnyà omi bó ṣe bu àwọn ilé àtàwọn ọkọ̀ mọ́lẹ̀ nínú ẹ́stéètì ọ̀hún lọ́sẹ̀ kan sẹ́yìn, tó sì jẹ́ ìṣẹ̀lẹ̀ tó máa ń ṣẹlẹ̀ lọ́dọọdún lásìkò òjò. Àjọ tó ń rí síṣẹ̀lẹ̀ yàjóyàjó nínú ìjọba àpapọ̀ FEMA ni wọ́n sọ pé ó lé ní 116 àwọn ilé tí wọ́n sọ pé ẹ̀kúnyà omi bò mọ́lẹ̀ látàrí tọ̀pọ̀ òjò kan tó rọ̀, bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó pàdánù ẹ̀mí rẹ̀. Alága ẹgbẹ́ àwọn olùgbé agbègbè náà ọ̀gbẹ́ni Adéwọlé Adénáìkè sọ pé ńṣe ni ìṣẹ̀lẹ̀ náà ló ń kọ ẹgbẹ́ náà lóminú látàrí pé ọdọọdún ló máa ń wáyé bẹ́ẹ̀ nínú ẹ́stéètì náà, ṣùgbọ́n táwọn kò nígbà kí wọ́n wá àwọn ilé lulẹ̀. Ìjọba ìpínlẹ̀ Anambra ti ṣàgbékalẹ̀ ìgbìmọ̀ kan tí yóò ṣèwádìí sọ̀rọ̀ awuyewuye nípa akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n ló gba ipò máàkì tó pọ̀ jùlọ nínú ìdánwò UTME tó ṣẹ̀ṣẹ̀ parí nípínlẹ̀ náà. Ọ̀jọ̀gbọ́n Ngozi Chuma Ude tí ń ṣe kọmíṣánná fẹ́tù ẹ̀kọ́ nípínlẹ̀ náà lónìí ló kéde pé iṣẹ́ ìgbìmọ̀ náà nínú àpilẹ̀kọ kan nílùú Ọ̀ka. Àjọ náà fẹ̀sùn kàn lọ́jọ́ àìkú pé Èjìkẹ́mi ló ṣe màgòmágó iye máàkì tó ní pàtó nínú ìdánwò náà láti òjìlélúgba ó lé mẹ́sàn-án 249 sí ọ̀tàlélọ́ọ̀ọ́dúnrún-lé-méjì 362 pẹ̀lú lílójú òpó ẹ̀rọ ìgbàlódé ayélujára, lẹ́yìn tó mú kọ́rọ̀ náà di awuyewuye ńlá nígbà tíjọba ìpínlẹ̀ Anambra bẹ̀rẹ̀ ìwádìí sọ̀rọ̀ ẹ̀sùn tí wọ́n fi ń kàn eléyìí tí wọ́n fi ń kan Emezoma. Wọ́n agbóríyìn fún Nkechinyere Ume tí àjọ jambu kéde pé òun ló ní máàkì jùlọ nínú ìdánwò náà jákèjádò orílẹ̀-èdè yìí pẹ̀lú nínú ọ̀tàlélúgba máàkì 360. Ìròyìn ìjákèjádò àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyìn láti Diamond 88.7 FM Ìlọrin. A ó lọ fún ìdánidúró ráńpẹ́ nígbà tá a bá ṣẹ́rí padà dé. A ó mú ròyìn láti ilẹ̀ òkèrè àti láti ẹ̀ka eré ìdárayá wa fún yín, ẹ má yí kúrò níbẹ̀. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.
ẹ káàbọ̀ padà ìròyìn lẹ́sìn tẹ́tí sí ìyẹn ìròyìn ìjákèjádò àgbáyé láti Diamond 88.7 FM Ìlọrin ìyókù ròyìn rèé láti ilẹ̀ òkèrè. ààrẹ ilẹ̀ Senegal Macky Sall ni yóò máa bá orílẹ̀-èdè náà sọ̀rọ̀ lásàálẹ̀ òní látàrí awuyewuye pé òun gbèrò láti lọ fún sáà kẹta nípò eléyìí táwọn alátakò ń sọ pé kò bófin mu. Adarí ẹgbẹ́ alátakò ilẹ̀ ọ̀hún ọ̀gbẹ́ni Ousmane Sonko ló ké sí àwọn alátìlẹ́yìn wọn pé kán rí i dájú pé àwọn ẹ̀sùn wọn jẹ́ èyí tó dúró lórí ọ̀rọ̀ èròǹgbà rẹ̀ náà eléyìí tó ní í ṣe ni ó ń fa àìlèfẹ̀dọ̀ lórí òróǹro tó sì tún dá làásìgbò sílẹ̀ lọ́dún díẹ̀ sẹ́yìn. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ló tún tako sáso àlà àjọṣepọ̀ ilẹ̀ náà pẹ̀lú àwọn orílẹ̀-èdè ẹkùn òórùn ilẹ̀ adúláwọ̀. Sọ́ọ̀lù ló dépò agbára tó sì tún jáwé olúborí padà lọ́dún 2019. ń ṣe ní ìwé òfin ilẹ̀ Senegal tàtẹ̀yìnwá tí wọ́n lò àtèyí tí wọ́n lò lọ́wọ́ ni ó ń tọ́ka sí pé ààrẹ kò lẹ́tọ̀ọ́ láti lò tayọ sáà méjì nípò lọ. Ẹ̀wẹ̀ nílẹ̀ òkèrè bákan náà ilẹ̀ Russia ti sọ pé àwọn ti kọ̀dí ìgbèrò ìṣekúpani tílẹ̀ Ukraine ṣẹ̀ṣẹ̀ ń ṣe tí wọ́n fẹ́ ṣe sí ọ̀gbẹ́ni Sergei Aksyonov tí ń ṣe kankan ní ilẹ̀ náà ìyẹn nílẹ̀ Russia. Àjọ elétò ààbò àpapọ̀ FSB nínú àpilẹ̀kọ kan lónìí sọ pé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ àwọn ni wọ́n ti rọ̀ nítọ̀mù lẹ́yìn tí wọ́n ní ó ti lọ gba ìdánilẹ́kọ̀ọ́ lórí jíju àdó ikú nílẹ̀ Ukraine. ń ṣe nílẹ̀ Ukraine kò tí ì tètè yára sọ̀rọ̀ lórí ẹ̀sùn tílẹ̀ Russia fi kàn náà. Ìròyìn lẹ́ka tirẹ̀ ìdárayá ọmọ ilẹ̀ Kenya ní Titus Ekiro tí ń ṣe ẹnì kẹfà tó rárá gbé jùlọ nínú ìtàn eré sísá ló ń kojú ìgbésẹ̀ ìfòfindè ọlọ́dún mẹ́wàá gẹ́gẹ́ ikọ̀ tó rí sọ́rọ̀ eré ìdárayá AIU ti ṣe fi léde lónìí. ń ṣe ló jáwé olúborí lẹ́ẹ̀mejì nínú eré alásàyípo tó fi mọ́ èyí tó fi ní eléyìí tó wáyé ní Milan nínú oṣù karùn-ún ọdún 2021 lẹ́yìn tó fi sáré náà láàrin wákàtí méjì ìṣẹ́jú méjì àti ìṣẹ́jú àyá mẹ́tàdínlọ́gọ́ta. ń ṣe ni wọ́n ní kí Ekiro kó rọ́ọ̀kùn nílé lóṣù tó kọjá títí dìgbà táwọn àbájáde ìwádìí yóò fi farahàn eléyìí tó ní ṣe pẹ̀lú ikọ̀ tó ń gbógun ti à ń lo egbògi olóró ní Kenya ìyẹn ikọ̀ ADAK àtàwọn aláṣẹ míì tí wọ́n wà nílẹ̀ Kenya. Kò ní jù báyìí lọ nínú ìròyìn jákèjádò àgbáyé láti Diamond 88.7 FM Ìlọrin ṣùgbọ́n ká tó máa lọ àwọn kókó rèé tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Àjọ NAFDAC tako fọ́nrán fídíò orí ẹ̀rọ ayélujára kan tó ń sọ pé sẹ̀mófìtà léròjà ike nínú. Àjọ UNICEF ti sọ pé ilẹ̀ Nàìjíríà ló nílò láti kọ́ ilé ìgbọ̀nsẹ̀ tó jẹ́ mílíọ̀nù 3.9 lọ́dọọdún láti fi kojú ṣíṣe ìgbọ̀nsẹ̀ sójú táyé. Àwọn olùgbé gbélẹ̀kùn Trademore Estate ti pa l'Àbújá láti fẹ̀hónú hàn lórí ìpètèpèrò àti dàwó lulẹ̀. Nílẹ̀ òkèrè ààrẹ ilẹ̀ Senegal sọ̀lù mú àsìkò àṣálẹ́ láti fi bá aráàlú náà sọ̀rọ̀ lórí awuyewuye lílọ fún sáà kẹta rẹ̀ nípò. Lẹ́ka tèrè ìdárayá olùsáré alásàyípo ilẹ̀ Kenya ní Ekiro kùnà lórí àyẹ̀wò lílo egbògi tí wọ́n fi kàn án. Kí n tó máa lọ ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn ọmọdé àtàwọn ọmọ kéékèèké ni wọ́n lè rẹ́rìn bí ìgbà 300 lóòjọ́ yàtọ̀ sí àwọn àgbàlagbà eléyìí tí wọn kò lè rìn tayọ ìgbà 20 lọ. Ọ̀rọ̀ iyebíye Diamond FM fún tòní rèé o gbìyànjú láti fi kún ìdàgbàsókè ọmọ kéékèèké níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lẹ́yìn tó jẹ́ ìdókòwò tí kò sì náni ní nǹkan kan míì. Fún ìròyìn ohun tó bá ń ṣẹlẹ̀ lágbègbè yín ẹ kàn sí yàrá ìròyìn wa ní Diamond FM lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 0916 062 7526 lẹ́ẹ̀kan sí 0916 062 7526. Mahmood Lawal lólótú ìròyìn náà Ọ̀lànrewájú Ògúnníyì ló ròyìn sétí ìgbọ́ yín ẹ ṣeun o fún bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ ìkànnì yín eléyìí tó ta wọ́n yọ. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Fún ọ̀kan òjọ̀kan ètò tó gbámúṣé ìròyìn tí ó fi gbàkànbọ̀kan nínú láti ilẹ̀ yìí tó fi dókè òkun Diamond 88.7 FM ọba òkè ló dirí ẹwà fákùkọ.